ojojo ni sowo ko mo le naja kokoko bayi lawo tan le oju eti gbe oju etere oju ni te ogbin olufa wa ni ti bu to ga gban laye ni bi ki te ba tin lanfani ati mo gbo mi abi mo wo mi ketekete yen ni kan ni king of 1.3.9 o lokiti bi obo osi e ta ba so nipa iroyin re daya lede yoruba pam bileti wa ti wa eyin e pade mi omo yin ololufe yin ismail agbola sugba e mo si j boy ni dede ato ati ni gbojo monday iti dojo saturday ojo abameta ago mejo lao iti de ago mesan lojojumo amo to ba tin di ni ojo sunday e mo pade mi la ago mokanla iti de ago mejo ni gbojo sunday e gboro miss e o iroyin re daya lede yoruba ah iti bu to wa gba laye lorilede wa nigeria lese kuku enu ko chelsea ni liverpool ni man u ni aston villa ni arsenal ni ko si ni oko un kaakiri agba nlaye ta ni gbon yebe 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 bo se nlo bajo ntelo lo ni fin sawati boyo ni kede abi ipolo oja bo ni nkan to fe bere nipa oyin re daraya to ba ruo loju ruo pe mi leyin eto pe mi sori se oro ba ni sori 0807450 6881 0807450 6881 tabi 0706052 0181 0706052 0181 0706052 0181 Tami so abiko WhatsApp mi ogbon ki to abi pata ma do lo life and direct mi o ni pin sawati o ya gbera bo se de lo dimole o de lo dimole e ma doubt you.